Torí kí la ṣe débi lẹ́nu. One love keep us together. Torí one love ni o. Ìfẹ́ tó so wá pọ̀ ló jí a débi. Torí kí la ṣe débi lẹ́nu. One love keep us together. Torí one love ni o. Ìfẹ́ tó so wá pọ̀ ló jí a débi lẹ́nu. One love ló gbé wa débi. Lẹ́nu ọjọ́ Sunday 28th of April 2024. Èkó club láwa yóò ní sùúrù lérè ọmọdékùn lémi. Alao mo ojúbà fún Ọlọ́run ọba. Àkọ́kọ́ dúpẹ́ fún Ọlọ́run ọba tó sọ wá débi lẹ́nu. Àwọn tó ń bọ̀ lójú ọ̀nà tó ń tí débi Ọlọ́run ọba jọ. Ọlọ́run fi sọ ẹ̀sọ́ wọn ìlàyé o. Kọ́ba wà lálàáfíà. Ìgbàkigbà tá a bá wá padà síbi abá ti wá. Ọlọ́run ọba fi sọ ẹ̀sọ́ wa o, fi sọ ẹ̀sọ́ wa. Ẹgbẹ́ one love Ọlọ́run má dà wọ́n rú má tún wọn ká. Ìfẹ́ là ń kó ọjà òfin o ká máa lò òfin máa lò tán. Ìfẹ́ là ń kó ọjà òfin ká máa lò òfin lò tán. One love keep us together. Bókí pẹ́tùrọ̀ nù ọ́, Alao mi máa níbà. Bàbá wa Ọlọ́run jẹ́ àrí wọn pé Alao Sulaiman. Bá mi olóògùn ẹbí o. Bá mi ní òun ní pẹ́tùrọ̀ wa, ọmọ ìyá Ṣàngó ní ìsàlẹ̀ kó. Afi anabi Muhammad afi bẹ̀rẹ̀ rẹ̀ kọjá dìde sórí ẹsẹ̀ wa. Ntí àwa fẹ́ máa wí yìí kó tó di pé àwọn ẹgbẹ́ one love yìí máa dé lájọ wí. Kódà aláàjì wa Jami ìwé irin Fọlámi àwọn náà bá wa wí torí wọ́n làwọn mọ́jú níbi ilé ẹ̀kan. Lápanupọ̀ ká sọ pé Subhanallah. Walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata إلا بالله العلي العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Sẹ́rẹ́ yọ̀kan tó kù tá a fẹ́ wí ẹ̀rí gbogbo apáta la fi lé wa sílẹ̀ tá a wá síbí báyìí
ẹni tó lè fọwọ́ sọ̀yà pé wọ́n máa pèrò mọ́gìrìbì lójú ẹ̀mí òun kò sí àfọlọ́hun lẹ́nu gbà tílẹ̀ ti mọ́ yìí wọ́n ti ń sin òkú níbi omi báyìí ṣẹ́wárẹ́lẹ̀ kẹta tó kù yìí nítorí ànábì wa Muhammad ṣe báwọn èèyàn ló pè wá la wá bí yìí tá a bá débi tí wọ́n ń sìnkú sí báyìí kò sẹ́ni kankan tí ó lè jáde. wàlá haúlá wàlá quwwata illa billahi aliyyul azim. alhamdulillah alhamdulillah alhamdulillahi rabbil alamin. Al-Fatiha. ẹ dákun ẹ jẹ́ àjọ wí dáadáa. Ar-Rahmanir Rahim Maliki yawmiddin Iyyaka na'budu wa iyyaka nasta'in Ihdina siratal mustaqim Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin ya Allah. Amin kun fayakun. Amin subhana rabbika rabbil izzati amma yasifuna. Wassalamu alal mursalina. Walhamdulillahi rabbil alamin. Ẹ já sọ pé amina lẹ́ẹ̀mẹ́ta. Amina. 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 Adúpẹ́ fún ọ lẹ́rẹ̀kọ́ ẹja jókòó lẹ̀. Kí gbogbo yín ẹ tẹ́wọ́ níbi tẹ́ ẹ dé lónìí Ọlọ́run ní dá yín dẹ́yìn. Nígbà tí ó bá fi dọdún tí ń bọ̀ kẹ́ ẹ mọ táàsì ara yín lágbájá mo fẹ́ sílé èmi náà ni mo fẹ́ sọ fún tẹ́lẹ̀ pé mi náà fẹ́ sí tèmi. Ẹ má jẹ́jà o torí ibi tá à ń lọ ò jìnnà àmọ́ à ń jẹ́jà pé bọ́yọ́ Ọlọ́run ò ní ṣe ni ò dá tètè débi à ń lọ. Tá a bá ti gbà pé Ọlọ́run ní Ọlọ́run bí níyàtọ̀ làkàyè pẹ̀lú àníyàn dáadáa wàláhì gbogbo ń tà ń fẹ́ ọwọ́ kan ni ẹ dàníyàn yín. Bàbá wa Sheikh Adam Abdullahi gbogbo èèyàn pátá téèyàn bá tọwọ́ baró nílùú òkè ọwọ́ rẹ̀ ọ́ sàmì kọ́ tọwọ́ baró àwọn ni wọ́n pè wá bádùá tí wọ́n bá gbà kò títí wa náà lọ́wọ́ ẹni tọ́rọ̀ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí dá lónìí yóò tó máa dà sí lọ ẹni tó kù díẹ̀ káàtó yọ wọlá pé wọ́n ń ṣe nǹkan dùnnú ìbànújẹ́ tó bá débi kò ní bá kó ń bí mọ́ àwọn tó mà mí sò tí ì débi bíákí bismillahir rahmanir rahim tabarakallazi biyadihil mulku wa ala kulli shay'in qadir الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا ولطيف غفور الذي خلق السبع سماوات طباقا ما ترى في الكرام من تفاوت فرجع البصر هل ترى من فطور ثم رجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلنا رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا ويتفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم ظننت ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا النذير وكذبنا وقلنا كنا نسمع أو نعقل ما كنا في عذاب السعير فانطلقوا بذنبهم فسوقوا لعذاب السعير إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كريم وأسروا قولكم وجهروا به ولهم بساط الصدور ألا يعلم من خلق ولطيف الخبير هو الذي جعل لكم الليل سلولا فامشوا في مناكبها كل من سوى عليه نشور آمنت ما في السماء يعزف بكم الليل فسيعتمون أما آمنت ما في السماء يرسل عليكم حسبا فستعلمون كيف كان النذير ولقد كذب الذين من قبلهم فكيف كان النكير ولم يروا إلى الطير فوقهم صافات ويكبدون ما يمسكون إلا الرحمن إنه بكل شيء بصير أمن يتلاشى وجند لكم ينصركم من دون الرحمن للكافرين في غرور أمن يتلاشى يرزقنا ما سكر بلا جوج في نوفر أفما يمشي مكبا على ديادام يمشي سوي على صراط المستقيم كل الأنسى سيكون على كل سماء بشرى بلا تكلم تذكرون كنا الملك من دلا وإننا مناصر مبين فلما رأوا تلفات السيئات وجلسنا كفروا كلا الذي كنتم به تدعون قل أكن الله ومن هي أو رحمنا فما يجر الكافر من أصحاب العلم قل هو الرحمن قل هو الرحمن قل هو الرحمن آمنا به وإليه توكلنا فستعلمون ما في ضلال مبين قل أرأيتم
إن أصبها معكم قولا فما يأتيكم بما يمن الله رب الفاتحة. إراكم يا سيدادا الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إراكم يا جماعة وسامينا دادا. Àlàmú ọ̀rẹ́ mi mo kí ẹ mo tara tiẹ̀ mo kí gbogbo ilé kò ní bàjẹ́ gbogbo Èkó ò ní bàjẹ́ Lagos party ní ti tèmi Èkó lè yé ojú Èkó rè DJ Coollet if you are ready gbèsè òkè yàrá obi alára ìsíyùn. Lade love. All I try to see you. Habibatu. Hola. Kilowi. Yeah. Alaja tawa ìyàwó China. Ayabe China, Opo, Alaja Basiratu, ìyàwó China, Kebe, Èmi Tọ́pẹ́, Amọ̀gbìn, Daniel, Opo, kí ló wí, Debayo. Kí ló wí. Sherifatu. Alaja Sherifa. Ayinke store. Kí ló wí. Ayinke. Debody. Gbẹ́sẹ̀. Ṣèbí tó gbẹ́rọ sísìkì ọmọ mi. Chi. Alájà jáde àti. Alájà òkè. Ìyá mi. Ọ̀kí ni sẹ́, ọ̀kí lọ́bẹ̀ yẹ, Alájà òkè, Olúwa ṣìkẹ́mi, Olúwa ló ṣẹ̀yẹ, Ọlọ́run ni kò ṣe èèyàn, wàláì tí yéègọ̀. Àwọn ìbílẹ̀ gang. Bílẹ̀. Chop life. Chop life. Oya sogoso. Bínú kan máa bínú. Ẹjọ́ ṣe para. Yimu kan máa yimu. We no dey bother. Ìgbàlódé somebody. We all type fire. Dem think when gon go far. Bàbá ṣì ń dára. Oya chop life for Naija. Jaiye Miami àti Dubai. Music ti like that. Kìrò owó ṣayé kì í lè wọ̀ dá. Chop life for Naija. Jaiye Miami àti Dubai. Music ti like that. Kìrò owó ṣayé kì í lè wọ̀ dá. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Èmi Olúwa lógo, mo ṣàlùwà lámú ṣàṣàlátù. Òkè irúmọlẹ̀ bá falẹ̀, ọba àlùkò ọkùnrin lẹ́kẹ́ sí. Indọ́sì ti ṣílẹ̀kùn, yálàyà ẹ̀yìn rere alábòsí. Bílẹ̀ rap to the core, flow to the core, feel it to the core, stick to the core, àpàlà to the core, vibe to the core, bílẹ̀ to the wall. Tẹ́fà ní bílẹ̀ ní gbòòrò
ní nọ́mbà sóde ẹ̀fọ́ kálọ̀ lásìkàmáyà kálọ̀ fà fàkùfà ìmúkùmù kàtúgbè kọlùrà o ẹ̀sọ́ fọmọ lọ́jà kó rọra lánú mọ́jà ọjà ti jẹ́ bàbọ́jọ́ táwa lọ́mọ lọ́jà tó lè jà sí gọ́tà. mú kan gbà kan sí kan rọ̀ kan lò kan jẹ kan jẹ́ ká gbé kan sí kan mú kan gbà kan gégé sí kan rọ̀ kan gégé lò kan jẹ kan jẹ́ ká gbé kan sí kan. inú tàwa kan dùn kò ṣe torí mólì àwa ń gbọ́jà kárakára everyday lábà pólì iná lójú àtẹnusàn góòdù ló pọ̀ yìí mo ti gbọ́jà láti jùmọ̀ tàdán jáde ti kọrin wò wọ́n ní mo rà tó lójú mi dàbí tọ́ọ̀gì èmi nìjẹ́ yàbílẹ̀ mamẹ́nẹ́sì pẹ̀lú ṣọ́ọ̀tì bá wà ní highway tó bá pè mí mo ní gbọ́ tó bá ṣe bí rere wá gbọ́ gbà ọ nípàkọ́ nígbà oṣù kárakára tó bá lówó òde gara òde gbọ́mọ wọnú yàrá kówó lóṣù lọ sí Ghana tó bá gbáyàwó ẹ̀ má kaná tó bá wẹ̀ kókó sí kaná mo ti gbé fún mi tó wà lẹ́ wà fún ìjà. àwa yàtọ̀ sí wọn bára ṣe yàtọ̀ sí wọn tó bá bẹ̀rẹ̀ wa máa lé wọn lórí pápá máa jẹ́ wọn lọ́sẹ̀ fún mi kí lọ ṣáwà mo fẹ́ ọtí bíi fẹ́lá iná náà ò lè lọ sólà ṣàkùnbẹ̀ yàtọ̀ sí bọ́lá ọlọ́dẹ òkìkí sójà ọjà ló máa ń tó lákàlà ṣòde fún yín pẹ̀lú bọ́mà ṣèbí bílẹ̀ lóní lábà ọmọ àdúgbò mi lò bá máa sámú lárí ẹ̀jẹ̀ náírà láìsíkòsò lọ́dọ̀ gbàgbọ́ wọlé kó lọ fọ́tẹ sára wọn nínú ọmọ wúlọ wúbọ̀ tó bá wúlọ ó máa jẹ́bọ̀ ẹ fẹ́ bọ̀ etí yóò níṣẹ́ tí ń tó rẹ̀ àwa yàtọ̀ sí wọn bára ṣe yàtọ̀ sí wọn tó bá bẹ̀rẹ̀ a máa lé wọn lórí títí a máa rú wọn. ẹ̀yọ̀ ló lọ bàbàtà egungun ló lè ga àwa la ní lámbà sóde ẹ̀fọ́ kálọ̀ lásìkàmáyà. àìbíyá eliso kótó zẹ̀rí ẹ̀sẹ̀ ó yẹ tí kótó tiẹ̀ zẹ̀ kótó zẹ̀rí ẹ̀sẹ̀ ó yẹ sún kótó sún ẹ̀ zẹ̀ kótó zẹ̀rí ẹ̀sẹ̀ wo mímú máa ń gbówó jágbá o zẹ̀ kótó zẹ̀rí ẹ̀sẹ̀ erin má lọ sunlé o zẹ̀ kótó zẹ̀rí ẹ̀sẹ̀ kótó zẹ̀rí ẹ̀sẹ̀ kótó zẹ̀rí ẹ̀sẹ̀ kótó zẹ̀rí ẹ̀sẹ̀ zẹ̀ kótó zẹ̀rí ẹ̀sẹ̀ ọmọ pẹ́ wo zẹ̀ kótó zẹ̀rí ẹ̀sẹ̀ rẹ̀ ó ti lọ. mo rí credit alert mo ya zẹ̀ ọmọ wèrè smoke cloud nínú Benz ó yá jayé fọ́rìn má jẹ́ ti lókà tó bá wú wọ́n máa bẹ́ẹ̀ so tó a bá ti bá tèèyàn jẹ ọkàn bí lórí wọn lè bá tiwa jẹ́ àwa la mú gbòòrò dùn ọlọ́gán jẹ́rìí sí ó ti jẹ́ bó ṣe jẹ́ wo bí ìwọ tó ń lo savings má lọ yájú sẹ́ni tó ń lo current ẹ sọ ẹ bàbá gbà ògbólé ṣá ọ̀gá mi òdìbẹ́sẹ̀ ẹ jajaja màyé tó bá lanu lẹ gbàgbàgbà ẹ gbà dada ẹ lalala gbẹni wọlé kò sùn kò fa lala àìdìní ìdìdì garabi lódà fọ́kì FCC gold sapa BMSC sapa please jọ have mercy na broke I no keep person sapa jọ má fi mi ṣẹ̀ sí ski baraba ski borobo tógolo ṣòdì pé tí n bá roko. ṣèkọ́ tó zẹ̀rí ẹ̀sẹ̀ ó yá jí kó tó jí ẹ̀ ṣèkọ́ tó zẹ̀rí ẹ̀sẹ̀ ó yá sún kó tó sún ẹ̀ ṣèkọ́ tó zẹ̀rí ẹ̀sẹ̀ olùkọ́ tún GMG mídùú máa ń gbówó jágbá o ṣèkọ́ tó zẹ̀rí ẹ̀sẹ̀ dúdú láfúláwà bá gbà. má lọ sunlé o ṣèkọ́ tó zẹ̀rí ẹ̀sẹ̀ kọ́ tó zẹ̀rí ẹ̀sẹ̀ kọ́ tó zẹ̀rí ẹ̀sẹ̀ kọ́ tó zẹ̀rí ẹ̀sẹ̀ kọ́ tó zẹ̀rí ẹ̀sẹ̀. national affair. bóyá fara yà. àìbíyá eliso àwa kan tí ò ní o. wọ́n fẹ́ jí lámbà ọlọ́run jù wọ́n lọ wọ́n fẹ́ jí nọ́mbà bóyá dáwọ́ rú mo tún jẹsẹ̀ wọ́n fẹ́ jí lámbà ọlọ́run jù wọ́n lọ ọlọ́run jẹ́ ìdálọ́ wọ́n fẹ́ jí nọ́mbà ẹ jí nọ́mbà bóyá dáwọ́ rú bóyá tọ́nà kẹ̀dẹ̀ kọ́mọ̀ la àti tọ́nà àti tọ́nà àti wà ọ̀la bóyá tọ́nà kẹ̀dẹ̀ kọ́mọ̀ la àti tọ́nà rẹ̀ má lọ súlẹ̀ torí pé mọ́lẹ̀ lọ́jọ́ ajé ó yẹ sùn gbàdájà rẹ̀ mo fẹ́ jà ń dùbúlẹ̀ tó bá ń bọ̀ ọ̀dàgbò wa wò ó aláyé má lọ wà kára wa mo ti gbèdégbèdé ìbílẹ̀ ó yẹ pín kárí ilé ṣe ó yá nínú ayé mo ti gbọ́ ọmọ ayé mo ti náwó ayé ṣe má lọ jojú ayé mo ti júbà ayé ó ti yẹ kó má jẹ mí máa yé ṣe mo ti lọ fàrẹ̀wé ìbílẹ̀ mo lè ṣàlàyé. àlejò máa jẹ pé méjì o. kò pé méjì o. àlejò ayé orí mi ṣe fàájì o. má ṣe fàájì o. àlejò ọmọ jẹ máa gbé méjì o. má gbé méjì o. ọmọ lójú Elédùmarè máa wọlé. Àyìnkẹ́ rẹ agbádá yẹn ó rẹ́rìn bẹ́ẹ̀ ni ẹ̀rín lẹ máa rí Àyìnkẹ́ ẹ̀ ní sunkún láyé yín. Ó wòó pé agbádá yìí máa wá pọ̀ ṣẹ́yìn ti gbàgbé pé ìkànnú ẹgbẹ́ ni Seriki Fuji. The king of Fuji music, Mr. Proper Original Madiba, the man nobody can bullshit. The catalog of Fuji music, the Jacobin of Fuji music. Alao, we greet you. God bless you, boss.
God bless you, boss. God's power surpasses every power. God bless you, Hallelujah. Emo Kibla. Ike Anabi. Ọlọ́run. Hey. Ṣọ́wá kéré ni. Ṣọ́wá kéré ni. Ṣọ́wá kéré ni. Kò kéré. Àlàyé sọ pé online lẹ́wà ẹ lè máa jábọ́ lọ. Online lẹ́wà ẹ máa jábọ́ lọ. Tọ́ba bí ire ẹ wá fèsì àwọn náà wọn kẹ wá sọ wàá jẹ 4. For the past 5 days, we've been going and we've been coming. Àtúntì dé síbí lẹ́ni nìyẹn tó bá tún dọ̀la a tún máa wà ní Báfọ̀ lọ́hùn-ún. Tàbá wá ń gbé dáadáa ṣe ń lé ayé wọn a tún máa ranjú wa máa bínú ṣọ́fẹ́ ká ṣiṣẹ́ kù ni. Ṣé ọ̀fẹ́ ká gbádùn ara wa ni? Kò possible, impossible. Ọlọ́run adé àrí ìkẹ́rẹ́ ọmọ ṣiṣẹ́ ni ó dẹ̀ wà ńlẹ̀ dáadáa ṣọ́ ń bẹ́ ni àbí báwo lọ ṣe fẹ́ sí àrí ìkẹ́ ó pọ̀ when you see how you see money. Matron wa nìyẹn Mrs. Adé àrí ìkẹ́ Sẹ́ríkì Fújì owó lẹ dìmú yẹn Adé àrí ìkẹ́ ọlá ló dìmú yẹn ìyá mi. Shivita. Shivita. Ahmed Shivita, I greet you. Ṣé rí bẹ́ẹ̀? Maisha. Alhaji Yaya Padis. Ọmọ Agunbi Adé. Ọ̀gá ṣé ẹ pẹ́ ẹ̀rọwọ́ mi látọ̀ bí ayẹ̀ ẹ rí àbí? A ní kẹ́ lọ change ẹ̀ dá wa lóhùn. DJ Coolet. Ọmọ Agunbi Adé Yaya. Aláṣẹ Yapado's place, I greet you, boss. Yaya Yapadis. Ẹ bá ń tọ́jú Ahmed Shivita. Ẹ bá ń tọ́jú bàbá ńlá. Gbọ́mọgbọ́mọ ò ní gbẹ̀yìn gan. Alamu ọ̀rẹ́ mi. Alamu mi tí ì rí ẹ ìwọ́dà. Ọlọ́bẹ̀ mo kí ẹ brother mi. Ó yá Aro sustain. Shitabe, please, ẹ yọjú. Shitabe, ẹ yọjú. Obìnrin ti wá bo àwọn ọkùnrin mọ́lẹ̀ mi tí ẹ̀ wá rí ibi táwọn ọkùnrin wá sá pamọ́ sí ojú obìnrin mo kàn ń rí lọ́tún lọ́sìn lóbìnrin gbogbo ẹ̀dẹ̀ ló gún régé yìí. AZ. Oh, lọ́lélẹ́ ní ìtàláwà. Lẹ́ni ìtàlówà. Jaim, I see you, the Great University of Inobiri. Yetiberi, Anike. Abasha Superstar. Shakiru Kuro jẹ́ ìran àwọn tó ṣe ara Great University nẹ́ni. Jẹ́ n kí àwọn ọmọ ẹgbẹ́ mi jọ. Gbogbo ẹgbẹ́ Great University ò ní bàjẹ́. Ọkọ tó ń fẹnu fẹ́ Àníkẹ́ Aláwo Gomez ó ń fẹnu fẹ́ ni o. Ire gbangba. Orílówó Jamiu.
ṣé mọ̀ pé tó bá kọ́yàn lákọ̀ọ́ṣe tó bá kọ́yàn ní àkọ́ṣe tóun náà bá ti wá ń rí rẹ̀ a fẹ́ máa wá wo nínú àwọn tó kọ́ lákọ̀ọ́ṣe a fẹ́ máa wọ̀n pé mo ti arrive níwájú àwọn ta ni. gbogbo KSA crew of Dumare ẹgbẹ́ tèmi èmi ni ọmọ ẹlẹ́gbẹ́ púpọ̀ ni mí ẹgbẹ́ One Love ìkọ́nú ẹ̀ mo jẹ́ KSA crew of Dumare ìkọ́nú ẹ̀ mo jẹ́ Great University of Inobiri ìkọ́nú ẹ̀ mo jẹ́ ẹgbẹ́ olówó ẹgbẹ́ ọlọ́lá torí tó bá ń gbé dáadáa ṣe wọ́n á ní kò sẹ́ni tó lè ṣe kò sẹ́ni tó lè sọ àfọlọ́hún àfọṣẹ́yì people's choice. alájà mi iná tún yọ ọjà gbogbo agarawu alájì mọ̀jídì bàbá ọjà tímọ́tímọ́ alágo ṣákírù tímọ́tímọ́ da supremo ṣákírù gomez bàbá ọjà nọ́mbà 1 bàbá ọjà tíbo. Alhaji Tajudeen Istijaba ògo lọ́rin ògo àgbáyé mo kí yín káàbọ̀ sáárín wa Alhaji Murphy Adisa Sabaika aṣíwájú Kibla 2 ẹ káàbọ̀ sáárín wa. Tutu Adole. Bùnmi kọ́ nìyẹn Bùnmi fine girl Olúwabùnmi I see you my darling sister ikú gbàgbé àrùn gbàgbé ẹ̀. bọ́láhùn bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí alágbára alágbára lọ́rọ̀ mi bọ́láhùn bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí alágbára lọ́rọ̀ mi. gbàngbà ti dé pópẹ́ o gbàngbà ti dé pópẹ́ gbàngbà ti dé pópẹ́ o gbàngbà ti dé pópẹ́ erin bẹ́ẹ̀ lágìjù tí mi ń gbó ẹ̀fọn bẹ́ẹ̀ lágìjù tí sọ́dọ̀ erin bẹ́ẹ̀ lágìjù tí mi ń gbó. Ẹ̀fọn bẹ́ẹ̀ lákìjú ti sọ́dọ̀ tó bá jà lọ sọ tẹ́lá kọ́ wẹ́wẹ́ kó bá jà lọ sọ tó bá gbàdé olóòlàjò pápẹ́ á sì lápá wò. tó bá jà lọ sọ ẹranko wẹ́wẹ́ kó bá jà lọ sọ tó bá gbàdé olóòlàjò ẹ á sì lẹ́yìn àdánwò. ẹ bá mi sọ̀kọ̀ ọjọ́ ọmọ bàlá ògbéde. ẹ bá mi sọ̀kọ̀ ọjọ́ ọmọ bàlá ògbéde.
ẹ bá mi sọ̀kọ̀ ọjọ́. Orí alágbọ̀n ń bẹ lẹ́nu wa, olóyè ń bẹ lẹ́nu wa, ọmọ bàlá ẹ̀gbọ́n ẹ bá mi jó. Orí alágbọ̀n ń bẹ lẹ́nu wa, olóyè ń bẹ lẹ́nu wa, ọmọ bàlá ẹ̀gbọ́n ẹ bá mi jó. Sule Alao máa dẹ́kulẹ̀. Ìbàbá kọrin síwájú. Bí kò ló bá jù bá kúnlẹ̀ ilẹ̀ ńlá sílẹ̀. Ìwúrọ̀ tó wọlé sí Chicago ìyẹn dẹ̀rọ̀ àmúso. Àgùntàn tó wọlé sí Chicago Chicago ìyẹn dẹ̀rọ̀ àmúso. Ẹ̀rí ìyàwó lóyún ẹ̀kún ẹ̀yìn ara ọmọ wàrà Ìjẹ̀bú láti ìyàwó tuntun lóyún ẹ̀yìn ara ọmọ wàrà kùnà ọjọ́ kùdìrà bẹ́bí mi tó ṣe ìyàwó ọmọ wàrà Orí ọlọ́gbọ̀n ń bẹ lẹ́nu wa. Orí olóyè ń bẹ lẹ́nu wa. Ọmọ bàlá ẹ̀gbọ́n ẹ bá mi jó. DJ Kulẹ̀sì mo kì í Kúdírà. Ìyàwó tuntun tó ṣe ìyàwó lọ́sẹ̀ tó kọjá lọ. Kára dùn níbẹ̀ lọ́lọ́wọ́ oníṣẹ́ ńlá. Kúdí ìyàwó kò ní mẹ́ni. Adùn tó pọ̀ ọlọ́wọ́n bàbá wa fi sí lọ́lẹ́ Elédùmarè padà kẹ́kẹ́jọ́. Ẹ bá mi sọ̀kọ̀ ọjọ́ ọmọ bàlá. Ẹ bá mi sọ̀kọ̀ ọjọ́ orí ọlọ́gbọ̀n ń bẹ lẹ́nu wa. Bẹ lẹ́nu wa ọmọ bàlá ẹ̀gbọ́n ẹ bá mi jó. Ọlọ́run máa ṣọ́ mi, mo ti di fún Ọlọ́run ṣọ́.
Ọlọ́run máa sọ mi mo ti di fọlọ́run jọ. Ọlọ́run máa sọ mi mo ti di fọlọ́run jọ. Ọlọ́run máa sọ mi mo ti di fọlọ́run jọ. Láwọn aláró ká ọmọ Ádámọ̀ àrùn ní kárí ayé dèmọ́lá. Ọlọ́run Ádámọ̀ àbàwọ̀ tó dájẹ́. Ọlọ́run máa sọ mi mo ti di fọlọ́run jọ. Ọlọ́run máa sọ mi mo ti di fọlọ́run jọ. Láwọn aláró ká ọmọ Ádámọ̀ àrùn ní kárí ayé. Láwọn alábòsí ọmọ Ádámọ̀ àbàwọ̀ tó dájẹ́. Abomi tó ní gbọ́dọ̀ ọ̀rẹ́ o lọ́wọ́ táyìlẹ̀ ọ̀tá òde ńlá mi lọ́wọ́ àlárúkà dọ̀rọ̀ nípa ráyè. Ọlọ́run wá sọ mi mo ti di fọlọ́run ṣọ́. Mo di fọlọ́run ṣọ́ àbádé. Ọlọ́run wá sọ mi mo di fọlọ́run ṣọ́. Ọmọ Ádámọ̀ àrùn ní kárí ayé lọ́wọ́ alábòsí ọmọ Ádámọ̀ àbàwọ̀ tó dájẹ́. Ọlọ́run dákun sí ìkẹ́mi, dákun gbàdúrà mi, ìwọ lọ́ba tó ń ṣàánú ẹ̀dá, èmi ò sálẹ̀ lóògùn ọmọ. Àbíwá Ọlọ́run ọmọ. Ọlọ́run máa sọ mi, mo ti di fọlọ́run ṣọ́. Ọlọ́run máa sọ mi, mo ti di fọlọ́run ṣọ́. Aláròká ọmọ Ádámọ̀ àrùn ní kárí ayé. Lọ́wọ́ alábòsí ọmọ Ádámọ̀ àlàkódàjẹ́. Ẹgbọ́n ta ní ẹ̀pọ̀ Olúwa lẹ́jọ́.
ní ọ̀pọ̀ olúwa lẹ́jọ́. Ilé làwọn ẹsẹ̀ tí ó kà bá bọ̀. Gbogbo làwọn lọ fi wájà síwájú. Yẹ́nì sẹ́tùn mọ́ lọ wá gbẹ̀jọ́rò. Àlàó kọ́ ló fẹ́ pè lẹ́jọ́. Ọlọ́run atóbi jù yẹ lájà lálù. Pàpín ọba. Pàpín ọba tí ó ṣe rò lóye. Tí ó pàṣẹ tí ó sọ̀lẹ̀ tí ó mú. Ipò ṣe ṣe, ta ló ní kò ṣe? Àfẹ́ni tí ó fààyè jóná. Alao bàbá lálá òdekunlé bàbá dé mọ́lá bí mo jí máa parí nínú orí ẹja fi láàbù àpèrè bí ń sọ̀rọ̀ kò orí mi àbílẹ̀ orí mi má gbàbọ̀dé orí mi àbílẹ̀ torí kò ní pẹ́ rárá mọ́ ìrìn ayọ̀ mi yá tẹ̀ mí lọ. Mo ní kò ní pẹ́ rárá mọ́ ìrayọ̀ mi yá tẹ̀mí lọ. Kò ì pé o bẹ́ o mú tàlà o mọ́ nínú ẹgbẹ́ olórin ní sáyìn àti láéláé. Kò ì pé o bẹ́ o mú tàlà o mọ́ nínú ẹgbẹ́ olórin ní sáyìn àti láéláé. Kò ì pé o bẹ́ o mú tàlà o mọ́ nínú ẹgbẹ́ olórin ní sáyìn àti láéláé. Kò ì pé o bẹ́ o mú tàlà o mọ́ nínú ẹgbẹ́ olórin ní sáyìn àti láéláé. Ọlọ́run ò fẹ́ o kò máa ṣe dá. Ọlọ́run ò fẹ́ o kò máa ṣe dá. Ká ṣẹra wa ká fira wa sínú. Ọlọ́run ò fẹ́ ká máa ṣẹra wa ká fira wa ní ọmọlúwàbí. Ìdájọ́ ń bẹ lọ́wọ́. Ìdájọ́ máa ń bẹ lọ́wọ́. Jana mo mbela o, ino jana mo mbela e, alujana mbela o, alujana mbela e. Kalola kagbaye wa ni rọrùn, alujana ayé ló jẹ́. Iná ní káyé fún pínpín mẹ́rin o.
ìsàwọn máa fi rọrùn báyé òtún má sí bọ́lá ẹsẹ̀ pọ̀ o láwọn fi wọ́n tọrùn rárá má torí páyé mi àdàrà ọlọ́wọ́n bá kọrùn mi kan bóbó má torí pàrùn mi lọ́sùn wọn yéé kó bá mi láyé jẹ́ káyé dára kọrùn lọ́sùn wọn yóò ọba Adékúnlé. Adékúnlé wọ́n dá nìkan lọ́pẹ́ wọ́n dá lọ́pẹ́ o wọ́n dá nìkan lọ́pẹ́ o lọ́wọ́ ọ̀dà o lọ́pẹ́ kiri fàdí ọpẹ́ sọ́hún tó ń jẹ ọ̀sán bàtà lẹ́fún owó aṣọ oníkìló fẹ́ fọ́ pẹ́. ẹ bá rán létí fáwọn àwọn ènìyàn kan mímí ọbẹ̀ sí wọ́n rí ẹ̀ orí mi o oxygen náà àwọn kan tó wà ní kọ́mọ̀tì wọn ọ̀gára ẹ̀wọ̀n ọmọ ọjọ́ tọrùn o. Kàkáyé tó ní ló jẹ́ kó mọ tó ṣe. Òun lọ lọ́dẹ orí òkè o tó fi gbórúkọ tuntun. Ọ̀pẹ̀ lágòkè jẹ́, a ní sẹ́rí wèrè tó kọjá. Sọlọ́run wà mí ìrìn sí wọ́n. Àwa ń dúpẹ́ bólúwa ṣe sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n. Àwa ń dúpẹ́ ọba ṣe sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n. Àwa ń dúpẹ́ Olúwa ṣe sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n. Àwa dúpẹ́ bólúwa ṣe sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n. Àwọn kan ń bẹ kìkì náà fẹ́ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run lókìkì máa jẹ́ bàtò. Àwọn kan ń bẹ wọ́n ń bẹ àìrọ́mọ bí ní ìṣòro tó fún ọlọ́mọ máa jẹ́ bàtò. Mo lórí tàwa kún fún mọ̀kún fòye. Ẹ̀sùn gbàlà ò máa lẹ́ka gbé ọ. Sùràbáyé wọnú ẹ̀mí tó ga. Ọ̀rọ̀ ọlásìkò bí orin màlákọ̀ o. Kò sásìkò tá òbí lè tẹ́tí sí. Kò tún sí gbà tá òbí lè jíjó mi. Ebi kì í pa mí tí bá gbọ́ mi ò ní fẹ́ jẹun. Orun kì í gùn mí tí bá gbọ́ mi ò ní fẹ́ sùn. Máma sòlè, máma sòlè, máma sòlè. Lórí Alao Malaika sànú sọ. Ọ̀kẹ́rẹ́ farajọ fún olókìní ìjọsìn àgbàsùpọ̀ ìyàtọ̀ wà níbẹ̀. Ẹ má bí orí tí náà kò lówó gègé. Orí ìgbà nìkan ló lè bá gbà lọ. Ẹ bá kí ní ìsòrí sí ọ. Lójú lówó ló ń pè lórí. Ṣàgbẹ̀lójú ló ṣàní gègé. Má jẹ́ káyé padà ní kí ló dánwò mú. Ṣé mọ́tò ìrà ló kàn lọ́rọ̀ ẹ̀? Táwọn ọlọ́tẹ̀ máa sọ pé ó kọjá ayé o. Wọ́n ní kò ló wà sí kọ́lé o kí ló ra lẹ̀ fún. Ọlọ́run o gbogbo àníyàn mi tí mo bá síra bá mú wálé àṣẹ o má ṣàlàyé gbà o. Àṣẹrọ nínú ẹ̀dá o nínú rẹ̀ ẹ̀dá kí n má yà láṣẹ tì success ní tèmi o jẹ́ gbáyé mi pẹ́pẹ́ ìrírí ìgbàlẹ̀ o ìgbàyé má rọrùn ọ̀rọ̀ mi. Bàbá lónìí kò dùn kò pọ̀ kò pẹ́. Bàbá lónìí kò dùn kò pọ̀ pẹ́. Jẹ́ kí n pẹ́ láyé kọ́lá mi náà pẹ́. Ọmọ tí mo bí kò máa fi mí lẹ̀ sáyé. Bàbá God jọ̀wọ́ orí ti dá ọ̀la ọ̀dà. Àpàdé àṣàbúrú kò máa fẹ́ bá mi. Kódà yẹ burú gan ẹ̀jẹ̀ ká ṣe pẹ̀lẹ́.
aráyé burú gan ẹ̀jẹ̀ ká ṣe pẹ̀lẹ́. àwọn ènìyàn wà táyé ti mọ̀ wọ́n tọ́lọ́hún kẹ́wọ̀n èyí kan ṣe pẹ̀lẹ́. aráyé kì í yàgò bẹ́ẹ̀ lẹ́sìn àná. aráyé burú gan ẹ̀jẹ̀ ká ṣe pẹ̀lẹ́. àwọn ènìyàn wà táyé ti mọ̀ wọ́n tọ́lọ́hún kẹ́wọ̀n èyí kan ṣe pẹ̀lẹ́. aráyé kì í yàgò bẹ́ẹ̀ lẹ́sìn àná. orí mi Alao orí mi ìrẹ̀bù orí mi tó ń wò yìí orí owó ní ìwàlá yìí. mo fàdúrà kún ìgbìyànjú ọba ọlọ́run fún tẹ̀lú. Yẹ́kúnlé ẹni ayérópin màmá rẹ̀ wípé kó lè jẹ́ ènìyàn. mo sì wá dìdí àràbà kápọ̀ ọmọdé kan ò lè ká. ọ̀rẹ́ má fojú kéré ènìyàn torí pé kò ní mo ṣe mí. ìwọ náà ìlànà ni mo mọ̀ kó lè gbàgbé. ọlá ọmọ ènìyàn o ọlá ọmọ ènìyàn ó lè ládùúgbò dáa. mo folúwa mi ṣàkàṣọ mo tún dókè mo fàyọ̀ kù. olúwa ṣẹ̀fẹ̀ ayọ̀ mo jẹ́ nígbà mo bùyàn jẹ́. mọ́kànlá náà jẹ́ àròbí kí tó mọ́ pọ̀ kó tutù àwọ̀. mo folúwa mi ṣàkàṣọ mo tún dókè mo fàyọ̀ kù. olúwa ṣẹ̀fẹ̀ ayọ̀ mo jẹ́ nígbà mo bùyàn jẹ́ o. mọ́kànlá náà jẹ́ àròbí kí tó mọ́ pọ̀ kó tutù àwọ̀. ẹ tún máa ní nàgọ́dù nàgọ́dù. ẹ máa ní nàgọ́dù nàgọ́dù. ẹ kò máa ń ṣàgbára o. ó máa ń ṣàgbára tiwa dandan. ó ṣe bí mo ń ṣe tẹ̀lé kan ṣọ́ra. a ní kò kí ń ṣe ìbáṣọ. Malaika láyìí kò kí ń ṣàfà o. nàgọ́dù ẹ̀kọ́ kan tó bàbá Alao. lórí kí kò ṣe bàbá Alao. àdúgbò ọlọ́run kò kí ń ṣe ìbára àtàwọn akókò. nàgọ́dù ẹ máa tọ́ pé nàgọ́dù kò kí ń ṣe ìbára tiwa ni kò kí ń ṣe ìbáṣọ. yóò ṣe bàbá Alao. ìjìnlẹ̀ Alao. ẹ̀jẹ̀ yín pẹ̀lú sani ẹ̀rù rọjú. yẹ́sì pẹ̀lẹ́ dátútù mẹ́tún dájẹ́. ẹ̀kọ́ wá sí nìbàdàn pé kájọ jẹ́. ìpele sí ọ̀tọ̀ tọ́tún lẹ́nu. ẹtún ní ẹgbẹ́ wa Malaika kì í lè ti jẹ́. ẹlòmí tútù tó wà níbẹ̀ lè dìbò fún. ẹrù rílẹ̀ gbé kárí o. ẹrù rílẹ̀ gbé kárí o. ẹtún lọ fẹsẹ̀ tó ń tèrè. sọmọ ẹlòmí ìbàdí wálé ọlọ́mọ. Alao ibi lékeleke fọṣọ ẹ̀yà àbáròkọ kò lè mọ́. ibi lékeleke fọṣọ ẹ̀yà àbáròkọ kò lè mọ́. ó yà ó ṣọlọ́hún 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 ṣèkìgọ̀ gbogbo jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé o. ọ̀dẹ̀rọ̀gbọ̀n dá sí aláfíà tó wà lára. Nàwárẹ̀ mi níyà bímọ òun máa ń jù ṣe. Orí ohun tó wù wá là ń jẹ.
ó máa ṣọlọ́hún thank you God ó ṣọlọ́hún ó ṣọlọ́hún ṣẹ́rí wọn ní tó dára àwọn tó wà àní àlàáfíà tó wà lára ohun tó wù wá lá ibi lókèlè tó pọ̀ sọ ẹ̀yà àpárọ̀kọ́ òde bá ibi lókèlè tó pọ̀ sọ ẹ̀yà àpárọ̀kọ́ òde bá ó yà sọ bẹ́ẹ̀ ọ̀la ìlú àwọn ó lè máa jábọ́ tẹ́lẹ̀ ọ̀la ìlú àwọn ó lè máa jábọ́ ṣùgbọ́n wọ́n náà wọ́n face to face tó bá ṣe rú ẹ̀ ó máa tẹ̀. ló jẹ́ ní kó lọ fà ó lọ fà fà ó lọ fà ó lọ fà ó lọ fà iṣẹ́ ọlọ́run nínú ayé mi iṣẹ́ ọlọ́run nínú ayé mi ó lọ fà àwọn ènìyàn sì kú o àwọn aláàláyé àwọn ènìyàn sì kú o ọmọ àwa sì tún wa àfi ọwọ́ ọlọ́run àfi dúpẹ́ pọ̀ lọ́wọ́ àwọn ènìyàn wà lẹ́wọ̀n àwọn ènìyàn bẹ̀ lẹ́wọ̀n wọ́n bẹ̀ ní prison ọmọ àwa wà níta àfi ọwọ́ ọlọ́run ọlọ́run kó tí wọ́n sílẹ̀ orí olùfà iṣẹ́ tẹ́nìkan ṣe iṣẹ́ tẹ́nìkan ṣe gbèsè sani wọ́n jẹ àwa ṣerú ẹ̀ èrè làwa máa jẹ o àfihàn ọlọ́run àbí dúpẹ́ bọ̀ ọlọ́run ohun tẹ́nìkan sùn tí ò ti sáyé máa níbà àwa sùnrú ẹ̀ àti sáyé àárẹ̀ mi o olùfà iṣẹ́ ọlọ́run nínú ayé mi olùfà ó yà sọ pé wọn ò ní choice àbá ènìyàn ló ń dá kò ṣe farawé ènìyàn ló ń dá kò ṣe farawé o wọn ò ní gbọ́ wọn ò ní choice wọ́n máa jó ni wọ́n máa jó ni o wọn ò ní èlà. Dekunle janja ẹ̀tọ́ Sulaiman Alao. Ọmọ Dekunle májà ọkọ̀ rárá. Ilé ayé ò sí níbi tó ààrẹ mọ́. Eré káráyé sọ́mọ́ ti àtọ̀tún. Wọ́n bá tẹ̀mí máa yé ládẹ̀ tún wá. Ìmì ò kà lọ́wọ́ kó má bàa fèrè mi pa. Ó jẹ́ kí n tẹ pamọ́ṣẹ́ mi kò ṣeré. Àwọn ọmọ kóró náà wọn ò jábọ́ èyí tó lọ bí ṣà nínú wọn ò jábọ́ wọ́n ló láyé àwọn ò fẹ́ kú wọ́n ní kọ́ wá gbà lọ́wọ́ wọn ò jábọ́ wọ́n láyé lábẹ́ jẹ́ àjẹyà wọ́n ló lábẹ́ pa àpàyàn ìkọ́lé ti fẹ́ gbé mi ò sẹ́wọ̀n ó yá tẹ́ pamọ́ sẹ́rìn kò ṣeré rárá igi ànábì ó ti kú ní ìgboro igi ànábì ó ti kú ní ìgboro. òyìnbó tó ṣe bẹ́ńsù ló ṣeré sá. ọ̀rọ̀ kó náà jẹ́ lóde túndú òyìnbó ṣe mọ́tò tó ṣọ̀kadà ó ṣe jẹ́ tí wọ́n ṣe pé ní. tó ṣe bẹ́ńsù ló ń ṣeré sá. ẹ̀bẹ̀ ń lọ ayé lọ. orin wa àṣà wa ẹ̀ṣá máa jòlú lọ. kúlé kíní kan ò lè ṣe ó dà kó bàjẹ́. wọ́n ló ní jàmbá léyàn ẹ̀sọ́ pé rọ́. wọ́n ló ní jàmbá léyàn ẹ̀sọ́ pé rọ́. ibo ní sùúrùtà ni àti jàmbá àti sùúrùtà o.
ìwọ ló dá níbẹ̀. ilé ayé ilé tó yẹ ọ̀rẹ́ mi. kò pọ́sibú kọjá nìkan ṣoṣo. tẹnìkan bá lè ní òun ẹlòmíràn lọ. tọ́ǹbà ìsáwọ̀ ní òun àsìkò. ọ̀rẹ́ tó kọ́lé lè ní òun àsìkò. mo sì ra mọ́tò gbọ́dọ̀ láwọn àsìkò. èmi ò kó jáde ní ló jẹ́ kí n dúró dàsìkò. àsìkò mi máa rẹ̀ máa lè lọ. Aláwo máa ṣe àbọ̀tà sọ̀rọ̀. Tàbá mọ̀ tàbá mi bọ̀tà sọ̀rọ̀ o. Ẹ̀bẹ̀ ní káwá máa baláwo ra. Kápátá máa ṣe káwá o. Bọ́tà bí ọ̀rẹ́ àwọn yẹn wò rú. Aláwo máa jẹ bọ̀tà sọ̀rọ̀. Ọba máa bá wà lọ bọ̀tà sọ̀rọ̀. Ẹ̀bẹ̀ ní káwá máa baláwo ra. Kápátá máa ṣe káwá o. Bọ́tà bí ọ̀rẹ́ lọ́jọ́ tá a bá mú ká ló yẹ ká ṣe dájú ẹ̀ ká máa sọjọ́ ẹ̀ síwájú. gbogbo lórí tó ń gbé ilé mọ́jọ́ o. ẹ sọ fún wọn wọ́n máa ṣe orin. ẹ bá lè sọ fún wọn kí wọ́n rẹ̀ wá sí bọ́tọ̀. látàyé jẹ́ kí àmọ̀nà sínú ẹ̀wà rẹ̀. kò sí kọ́mpítíṣàn pẹ̀lú kádàrá ohun tá a bá ti rọ. ìyẹ̀jẹ̀ ló láti yàtọ̀ àlẹ́bí pẹ̀lú àdúrà. kápẹ́kọ̀ lọ́mọ bá. àbẹ̀rẹ̀ àtúnṣe o. látọ̀rí ṣe ọba àtúnṣe o. olóhùn dèrí mi ò Àlàó mi sílẹ̀ o. èyí kì í ṣọmọdé owó oríṣi mi yàtọ̀ o. ìlú mi yàtọ̀. àwọn àṣà mi yàtọ̀ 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 sí tiwọn o. ọbẹ̀ ìrèkò mi ní ìkòkò òkè. torí kí la ṣe débi lẹ́nu. one love keep us together. torí one love ni o.